olólùfẹ́ mi náà ní káwọn apárí ẹ̀yin apárí ẹ̀ máa kú oríire o. Apárí wọ́n gba ìwọ̀n gbẹ̀yẹ àwọn apárí yàtọ̀ gédéǹgbé o. Pápárí balógo àṣerẹ́gì still ò lẹ́gbẹ́ ọ̀pọ̀ apárí ló ti donílé lórí torówó ìdajì náà sọ fún bàbá. Oríṣiríṣi apárí ní ń bẹ kàtígórì báyìí kàtígórì lórí pípa wọn o. Ọ̀pọ̀ wà tí ò ní rún lórí rárá mọ́rán lórí ń dán bí ìdígì orí pípa níbi ti gún. Ọ̀pọ̀ parí lọ́wọ́ iwájú bí ẹni lọ́sọ lórí wọn. Àwọn kan parí lọ́wọ́ ẹ̀yìn ẹgbẹ̀gbẹ̀ làwọn kan parí orí lórí bàbá jasko gbogbo wa ṣàlà máa jíire bí. Àwọn kan parí lọ́wọ́ àárín ẹ má máa bu orí ló ṣe wọ́n làkàn dá o. Ẹ bọ̀wọ̀ fún wọn ẹ dákun bẹ́ẹ̀ bá rí wọn. Àwọn apárí lógo tí ò lẹ́gbẹ́ o. Orí pípa níbi igun.